What was that? Sallallahu alayhi wa sallam. Alhamdulillah. God bless you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aku shelada, aku shore. Apart to the Lagbaro Long. Toban Jere San, Mule Lufu. Oruko temi ni Alaja, Asa Not, Taiwo, Akiwande, Tibubwe, Nyomos, Yetunde Wumi. Sherry, in fact, Ramadan is shot to Mwani. Ah, wow. Oje ni gidi lawa je wallahi oko mori ogbon kon be gan wa si ti afa ise wallahi tala pa o touch mi gan mo de ro gbon kon be mo de ri koko di mu ninu o le le dimari mo tolo fun afa pe imo won ko ni joba olorun tu baba fun won ni mo si ramadan la ramadan ta de wa ni odun ni olorun fi le sase mo fun wa ko ni fi se awa mo fun wa a ma wa opolopo lagbara olorun lola bi ba ni yasi gugu a ma ba bi to ti lele a ni fodo ele isase ramadan kerim oruko mi ni aliaja olanike abiola pella a wa si ramadan lecture ti omo wa olulufe wa ore wa to gba wa si leni aliaja bose time ni ya oko Bournvita. So ohun ni wa ba won se Ramadan lecture ti o fi te fi gbogbo wa bi bayi ni ojo ti ni eko ti mo ko ni bi bayi po gan ni nitori ustaz wa bi won se soro leni ifa won ko won so so won je won ko wa nipa bi eyan se ni emi pe ke ma nla foju ti ke eyan je ko ni emi re te tori gbogbo nkan laye yi se eyan ba believe pe ohun debi kan ko ranti pe olorun lo gbe debe ki se mimo se ke ma de foju kere enikeni because any ti o ri leni to believe pe o kere abi ko je nkan kan nu aye o le dola ko ye pe nkan lo ma wa wa ni ko lati help idile e so o da ko je pe ka ma rira wa ka ma fi emi irele emi o ife ka ma fi bara wa lo ibi kibi ti gbogbo ba wa ibi ta ba de ka de mu emi ikorira ka mu kuro ninu nkan ti a ba nse
nitori nkan ti I need mo wa touch gan because once she originally she was the fuwa nitori ye pe mo lero pe awon eyan na ma ko eko kan abi keji ninu nkan ti won so fun wa leni ju gbogbo e lo ki Olorun ko tubo fun wa ni emi ife ati emi irele ati gbogbo nkan ta ma fi le ile aye wa iti dada Olorun ko jogun e fun wa Olorun wo la nu osu Ramadan ta wa yi ko je ki gbogbo nkan wa ko je itewogba si ti dada to mo tebi tara wa. Esse é bom, né?